Sámúẹ́lì Kini orí kerindinlogbon láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Àwọn ará Sífì sì tọ̀ Sáúlù wá sí Gíbíà. Wọ́n wí pé, ṣé Dáfídì fi ara rẹ̀ pamọ́ níbi òkè Hákílà, èyí tí ó wà níwájú Jẹ́símónì? Sáúlù sì dìde ó sì sọ̀kalẹ̀ lọ sí ijù Sífì. 15,000 àṣàyàn ènìyàn ní Ísírẹ́lì sì pẹ̀lú rẹ̀ láti wá Dáfídì ní ijù Sífì. Sáúlù sì pàgọ́ rẹ̀ ní ibi òkè Hákílà tí ó wà níwájú Jẹ́símónì ní ojú ọ̀nà. Dáfídì sì jókòó ní ibi ijù náà. Ó sì rí i pé Sáúlù ń tẹ̀lé òun ní ijù náà. Dáfídì sì rán ámì jáde, ó sì mọ̀ nítòótọ́ pé Sáúlù ń bọ̀. Dáfídì sì dìde, ó sì wá sí ibi tí Sáúlù pàgọ́ sí. Dáfídì sì rí ibi tí Sáúlù gbé dùbúlẹ̀ sí àti Abneri ọmọ Neri, olórí ogun rẹ̀. Sáúlù sì dùbúlẹ̀ láàrin àwọn kẹ̀kẹ́, àwọn ènìyàn náà sì pàgọ́, wọ́n yí i ká. Dáfídì sì dáhùn, ó sì wí fún Ahimeleki, ọ̀kan nínú àwọn ọmọ Hétì, àti fún Abiṣai ọmọ Seruah, ẹ̀gbọ́n Joabu, pé, ta ni ó bá mi sọ̀kalẹ̀ lọ sọ́dọ̀ Sáúlù ní ibùdó? Abiṣai sì wí pé, èmi ò bá ọ sọ̀kalẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Dáfídì àti Abiṣai sì tọ̀ àwọn ènìyàn náà wálé òru. Sì wò ó, Sáúlù dùbúlẹ̀, ó sì ń sùn láàrin kẹ̀kẹ́. A sì fi ọkọ̀ rẹ̀ gúnlẹ̀ ní ibi tìmùtìmù rẹ̀. Abneri àti àwọn ènìyàn náà sì dùbúlẹ̀ yíká. Abiṣai sì wí fún Dáfídì pé, Ọlọ́run ti fi ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́ lónìí. Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, ṣáà jẹ́ kí èmi kí ó fi ọkọ̀ gún un mọ́lẹ̀ lẹ́ẹ̀kan, èmi kì yóò gún un lẹ́ẹ̀mejì. Dáfídì sì wí fún Abiṣai pé, má ṣe pa, nítorí pé ta ni lè nawọ́ rẹ̀ sí ẹni àmì òróró Olúwa kí ó sì wà láìjẹ̀bi? Dáfídì sì wí pé, bí Olúwa ti ń bẹ, Olúwa yóò pa, tàbí ọjọ́ rẹ̀ yóò sì pé tí yóò kú, tàbí òun ó sọ̀kalẹ̀ lọ sí ibi ìjà, á sì ṣègbé níbẹ̀. Olúwa, má jẹ́ kí èmi na ọwọ́ mi sí ẹni àmì òróró Olúwa. Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, mú ọkọ̀ náà tí ń bẹ níbi tìmùtìmù rẹ àti ìgò omi, kí a sì máa lọ. Dáfídì sì mú ọkọ̀ náà àti ìgò omi náà kúrò níbi tìmùtìmù Sáúlù, wọ́n sì bá tiwọn lọ. Kò sì sí ẹnìkan tí ó rí tàbí tí ó mọ̀, kò sì sí ẹnìkan tí ó jí, gbogbo wọn sì sùn, nítorí pé oorun èjìká láti ọ̀dọ̀ Olúwa wá ti ṣubú lù wọ́n. Dáfídì sì ré kọjá sí ìhà kejì, ó sì dúró lórí òkè kan tí ó jìnnà réré. Àfo ńlá kan sì wà lágbede méjì wọn. Dáfídì sì kọ sí àwọn ènìyàn náà àti sí Abneri ọmọ Neri wípé, ìwọ kò dáhùn, Abneri. Nígbà náà ni Abneri sì dáhùn wípé, ìwọ ta ní ń pe ọba? Dáfídì sì wí fún Abneri pé, alágbára ọkùnrin kí ìwọ ń ṣe ń dán. Ta ló sì dàbí ìwọ ní Ísírẹ́lì? Ǹjẹ́ èéṣe tí ìwọ kò tọ́jú ọba olúwa rẹ? Nítorí ẹnìkan nínú àwọn ènìyàn náà ti wọlé wá láti pa ọba olúwa rẹ. Nǹkan tí ìwọ ṣe yìí kò dára. Bí Olúwa ti ń bẹ, ó tọ́ kí ẹ̀yin kí ó kú, nítorí pé ẹ̀yin kò pa olúwa yín mọ́, ẹni àmì òróró Olúwa. Ǹjẹ́ sì wo ibi tí ọkọ̀ ọba gbé wà àti ìgò omi tí ó ti wà níbi tìmùtìmù rẹ̀. Sáúlù sì mọ ohùn Dáfídì, ó sì wí pé, ohùn rẹ li èyí bí, Dáfídì ọmọ mi? Dáfídì sì wí pé, ohùn mi ni, olúwa mi ọba. Òun sì wí pé, nítorí kí ni olúwa mi ṣe ń lépa ìránṣẹ́ rẹ̀? Kí lè èmi ṣe? Tàbí ìwà búburú wo ni ó wà ní ọwọ́ mi? Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, ọba, olúwa mi, gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ. Bí Olúwa bá ti ru ìwọ sókè sí mi, jẹ́ kí òun kí ó gba ẹbọ. Ṣùgbọ́n bí ó bá sì ṣe pé ọmọ ènìyàn ni, ìfibú ni kí wọn kí ó já sí níwájú Olúwa. Nítorí wọ́n lé mi jáde lónìí kí èmi máa gbé inú ilẹ̀ yìí ní Olúwa, wípé lọ sin àwọn ọlọ́run mìíràn. Ǹjẹ́ má ṣe jẹ́ kí ẹ̀jẹ̀ mi kí ó ṣàn sílẹ̀ níwájú Olúwa, nítorí ọba Ísírẹ́lì jáde láti wá ìtàpìn bí ẹni ń dọdẹ àparò lórí òkè ńlá. Sáúlù sì wí pé, èmi ti dẹ́ṣẹ̀, yí padà, Dáfídì ọmọ mi, nítorí pé èmi kì yóò wá ibi rẹ mọ́, nítorí tí ẹ̀mí mi sáà ti ṣe iyebíye lé ojú rẹ lónìí. Wò ó, èmi ti ń hùwà wèrè, mo sì ti ṣìnà jọjọ. Dáfídì sì dáhùn, ó sì wí pé, wo ọkọ̀ ọba, kí o sì jẹ́ kí ọ̀kan nínú àwọn ọmọkùnrin rékọjá wá gbà á. Kí Olúwa kí ó san fún olúkúlùkù òdodo rẹ̀ àti òtítọ́ rẹ̀, nítorí pé Olúwa ti fi ọ́ lé mi lọ́wọ́ lónìí, ṣùgbọ́n èmi kò fẹ́ nawọ́ mi sí ẹni àmì òróró Olúwa. Sì wò ó, gẹ́gẹ́ bí ẹ̀mí rẹ̀ ti tóbi lónìí lójú mi, bẹ́ẹ̀ ni kí ẹ̀mí mi kí ó tóbi lójú Olúwa, kí ó sì gbà mí lọ́wọ́ ibi gbogbo. Sáúlù sì wí fún Dáfídì pé, alábùkún fún ni ìwọ,
Dáfídì ọmọ mi, nítòótọ́ ìwọ ò sì ṣe nǹkan ńlá, nítòótọ́ ìwọ ò sì borí. Dáfídì sì bá ọ̀nà rẹ̀ lọ, Sáúlù sì yí padà sí ibùgbé rẹ̀.